Hello, Alpha ṣe wà okay bẹ́ẹ̀ ni. Ẹ̀yin tèmi Alpha. Ẹ káàsán ṣe wà okay. Mm. Help me invite people, help me invite more people. Good day, everybody. Nàìjíríà àwọn òlu tó jẹ́ pé àmọ́ Nàìjíríà wa kan náà ni. A kàn tí a máa ṣera wa. Ìlú òfin everybody ló ń rúfin, everybody ló fẹ́ máa ṣe bó ṣe wù. A dẹ̀ máa complain. A máa fẹ́ máa sọ I'm this, I'm that. Everybody ló fẹ́ máa complain. Connection yàrá ń díà, mo ti mele. Arúfin, àwa la máa ń rúfin jù. Arúfin bàjẹ́. A máa ń rúfin. À ń tẹ̀lé òfin ní Nàìjíríà. Tẹ bá dé abroad, tẹ bá dé, àwa máa ṣe bí ìgbà tó jẹ́ pé gbogbo òfin máa pòfin mọ́ ni. Àwa la máa ń rúfin jù. A máa rúfin nílé. Kán bá ní kán ṣe nǹkan kan, wọ́n ti ní kẹ́ ṣe. Ẹ ti mọ̀ kí ni ó yẹ kẹ́ ṣe o. You will not do it. A ní fẹ́ ṣe, but tá bá dé abroad, a fẹ́ máa fẹ́ ṣe law abiding citizen. Akọ̀kẹ́ àdé ẹ̀ràmà fẹ́ máa ṣe law abiding citizen. A máa rúfin tó bá ní láàrin ọmọ Nàìjíríà sólè selfishness ká máa ṣe connect. Dádì mi ni, brother mi ni, àbúrò mi ni, àwa la wà ń bẹ̀. Ibi tó yẹ nǹkan tó yẹ ká ṣe, we will not do it. A dẹ̀ máa ń fi òtítọ́ ọ̀rọ̀, a máa fòtítọ́ ọ̀rọ̀ sílẹ̀ báyìí. A máa pa irọ́ fúnra wa. A máa bẹ̀rẹ̀ sí ní parọ́ fúnra wa. A ní bára wa sòótọ́ ọ̀rọ̀. Kí n tó tẹ̀síwájú, orúkọ mi ṣì ń jẹ́ Bọ́bánlé Elizabeth ní orúkọ mi ń jẹ́ Mama Stop Ṣe Bẹ́ẹ̀. Orúkọ Mama Stop Ṣe Bẹ́ẹ̀ ni mò ń jẹ́. Agbáńládé Buhari. Ẹni orúkọ tó bá wùn kẹ́ pé mi fi bẹ́ẹ̀ ní enough time láti sọ̀rọ̀ lọ láti pẹ́ lórí ṣáàtì. It's going to be a very quick one. Mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀, but àwọn nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ ní lórí yẹn, mo fẹ́ sọ̀rọ̀ lórí àwọn nǹkan mẹ́ta yẹn. Ó dẹ̀ jẹ́ nǹkan tó ń bí mi inú gan. The Williams Erama ẹkùjọ́ mẹ́ta. Ó jẹ́ nǹkan tó ń bí mi inú gan. Ó ń bí mi inú, so I have to talk about it. Number one, I saw one video. Èmi náà kò ṣe pé bóyá èmi gan, I'm not the originator of that video. I saw it online. I saw it on somebody's page. Ṣé ẹ mọ̀ bá ṣe máa ń copy ara wa yẹn. Mo rí fídíò yẹn lánàá, but because mo wà a little bit busy, mo busy gan, so mo láti fi ní sùúrù kó dákẹ́. So mo wá rí fídíò yẹn àná, mo busy, ó yẹ kí n post ẹ̀ lánàá but mi ò ráyè. So èní yìí mo ṣáà ṣe post ẹ̀ náà kò pẹ́, but I need to talk about that one. Àwa tó jẹ́ pé ní Nàìjíríà alùfín tọ́lọ́pàá bá mú mọ́tò wa báyìí, a máa complain ni. Nǹkan mẹ́ta mo fẹ́ sọ. Mo fẹ́ sáré sọ̀rọ̀ lórí àwa tó jẹ́ pé a máa ń lùfín mọ́tò. A máa gbé mọ́tò jáde, kò ní sí insurance, kò ní sí ìwé mọ́tò wa, ò ní pé even gan. Mo rí èèyàn tó lo mọ́tò 4 years ní Nàìjíríà yẹn tí ò ní ìwé, tí ò ní kankan, ó dẹ̀ lo mọ́tò ẹ̀. Ó lò pẹ̀lú foreign number ló fi ń gbé káàkiri. Pẹ̀lú foreign number ló fi ń gbé mọ́tò yẹn káàkiri. Ó dẹ̀ lo mọ́tò ẹ̀ 4 years. Ẹni tí mo mọ̀ dáadáa ni. Ẹlòmíì ò ní insurance, kò ní nǹkan kan, á dẹ̀ máa gbé mọ́tò ẹ̀ kiri. Ṣùgbọ́n labroad àwa la máa ń pòfin mọ́ jù. Even màá sọ̀rọ̀ lórí ìyẹn. Mo dẹ̀ tún máa sọ̀rọ̀ lórí bí àwọn politicians kankan bí wọ́n ṣe ń kówó wa jẹ, bọ́n ṣe ń náwó wa Nàìjíríà. Tó jẹ́ pé we will not be able to ní lè sọ̀rọ̀, ní sọ̀rọ̀ tó jò tọ̀rọ̀ fúnra wa. Màá sọ̀rọ̀ lórí ìyẹn. Mo tún wá fẹ́ sọ̀rọ̀ lórí fídíò kan tó ń go round lórí àwọn mọ́ṣáláṣí tí wọ́n máa ń lọ, àwọn ilé kéwú tí wọ́n lọ ń sìn, tó jẹ́ pé wọ́n máa bá àwọn èèyàn bẹ̀, tí wọ́n káwọn èèyàn síbẹ̀ bí ẹrú. Máa sọ̀rọ̀ lórí ìyẹn náà. Nǹkan mẹ́ta mo fẹ́ sáré sọ̀rọ̀ lórí ẹ̀, so mi fi bẹ́ẹ̀ ní enough time láti lè, mo kàn fẹ́ sáré máa yan gangan. A ti wà lawless jù Nàìjíríà. A kì í bára wa, a kì í ṣe nǹkan tó tọ́.
a wà lawless gan. Ẹ jẹ́ kọ́kọ́ fi fídíò eléyìí wọ̀nyí. Vehicle will be seized and I will need to deal with you for driving a vehicle without third-party insurance, okay? If I know my car is not insured, I've been looking for a while. I should can see my driver's license. Yeah. If I know my car is not insured, I won't put it on the road. Okay, but there is no insurance, and the insurance company is telling me that they spoke to you on the 16th of May and told you that there was no insurance. Insured right away. I beg of you in the name of God, please. The vehicle has not been insured for the last 6 weeks, and it's been driving on the road. I'm explaining to you, Ali. Well, I know. Gentleman, I work in health sector. Please, I beg you in the name of God. Before you leave me, I can get it insured right now. No. The vehicle's being seized. There's no insurance on the vehicle. It's going away, and you'll be given paperwork with regards to your... Don't call me darling, because I'm not darling. Sorry. Police officer, I'm sorry. Vehicle being seized, and I'll complete the relevant paperwork, okay? I'll come back to you in a few minutes with the paperwork. Officer, please. Officer, please, I beg you. Mo ṣì máa tútú fídíò yẹn play o fún àwa kankan tí a bá understand kìíní yẹn. So what's going to happen? Let me finish. Ní sùúrù fún àwọn kankan tí a bá understand fídíò yẹn dáadáa. Ọmọkùnrin yẹn tí ń lo mọ́tò yẹn kò ń ṣoṣù kan kì í ṣoṣù méjì kì í ṣoṣù mẹ́ta ó ń gbé mọ́tò yẹn káàkiri kò ní insurance. Ó wá gbé sọ́nà ó ń gbé káàkiri ọlọ́pàá bá mu. Meanwhile tọ́lọ́pàá bá mu ẹ lábroad insurance ẹ̀ náà máa kọ́kọ́ béèrè. Insurance ẹ̀ kọ́kọ́ fẹ́ béèrè. Even mi wà tó yẹ pé wọ́n ti tẹ plate number ẹ̀ báyìí tí wọ́n ti wò báyìí wọ́n ti rí pé mọ́tò yóò insurance. Ó ti mú jẹ. Ẹ mọ̀ pé mọ́tò tí ẹ̀ bá insure tó fẹ́ renew paper ẹ̀ ó máa affect ẹ̀. Torí mi mọ́ bọ́ ṣe ń ṣe níbòmí irú bí tèmi wà nísìn. Tí n bá fẹ́ ìgbà tí mo fẹ́ lọ renew car plate mi sticker mi tí mo fẹ́ lọ renew ẹ̀. Nǹkan tó bèrè insurance máa bèrè lọ́wọ́ yín. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n máa sọ fún wa pé ká mú kíní tá a fi ṣe inspection mọ́tò wa. A máa kọ́kọ́ gbé mọ́tò wa lọ sọ́dọ̀ mechanic wọ́n á wò dáadáa wọ́n á ṣe wọ́n á ní kẹ́ mú wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ irú láàsì àyẹ̀mú mu lọ. But yíyá yìí ẹ lè insurance náà máa bèrè. So ìwọ tó ń gbé mọ́tò rìn káàkiri ẹni yẹn mentality Nigeria mentality tó máa gbé mọ́tò ọlọ́pàá ló tẹ̀ mọ́ o tún wá rí ọlọ́pàá yẹn o tún wá ṣe I'm sorry darling òun pọ̀ ọlọ́pàá ní darling yẹn ó sọ di Nigeria torí pé ó ti dóbìnrin ó rò pé bẹ́ẹ̀ yẹn ṣe sọ pé sọ darling yẹn ìyẹn máa sáré gbọ́wọ́ ọbẹ̀ ṣó ti yé yín àwọn mentality life tá a máa ń lò Nigeria yẹn rí. So what's going to happen now is the vehicle will be seized and I will need to deal with you for driving a vehicle without third-party insurance, okay? If I know my car is not insured, I've been in the road for a while. As you can see my driver's license. Yeah. If I know my car is not insured, I won't put it on the road. Okay. But there is no insurance, and the insurance company is telling me that they spoke to you on the 16th of May and told you that there was no insurance. It's going to be insured right away. I beg of you in the name of God, please. The vehicle has not been insured for the last 6 weeks, and it's been driving on the road. That's what I'm explaining to you, darling. Well, I didn't know. Don't I'm a gentleman. I work in health sector. Please, I beg you in the name of God. Before you leave me, I can get it insured right now. No. The vehicle's being seized. There's no insurance on the vehicle. It's going away, and you'll be given paperwork with regards to your... Darling. Don't call me darling, because I'm not your darling. Officer, sorry. Officer. Yes, officer, I'm sorry. The vehicle is being seized, and I'll complete the relevant paperwork, okay? I'll come back to you in a few minutes with the paperwork. Officer, please. Officer, please, I beg you. Sherry, fi mọ́tò ẹ̀ gba insurance ó ní wọ́n ṣe ní health sector ó ń ṣiṣẹ́ ó ń gbowó ẹ̀ dáadáa ó ń ṣe dáadáa ẹ̀gbọ́n Winnie èmi ò ní lórúkọ yín bíbá mi láìka orúkọ tẹ̀ ń lò ẹ máa fi Winnie ọmọ ìyá Jésù yẹn ni kẹ́ máa bá mi fi comment lórí page mi láìka èwo ló ń jẹ́ ó dùn yẹ́ ẹ̀yìn wèrè ẹ mọ̀ pé mo sọ fún yín last 2 weeks mo mọ̀ pé ẹ̀ lẹ́ni àkáǹtì ẹ̀ẹ́dẹ̀ lo àkáǹtì tí mo mọ̀ yín mọ̀ dáadáa èwo ni ó dùn yẹ́ ẹ̀yìn wèrè orúkọ yé mi ò láìkí ẹ̀. ẹsọ ẹni kí ẹni ó yẹ kó ní also ẹsọ ẹni if you no get papers to live in that country you should be deported to Nigeria where you can drive without paper. Yes ṣó yẹ kéèyàn máa rìn o ò níwèé meanwhile ní Nàìjíríà wàá rìn o ò ní níwèé o ò ní ṣe kinní kan in fact tọ́lọ́pàá bá tún mú ẹlòmíì tí ọlọ́pàá bá mú ẹlòmíì bá tẹ́ ẹ jàjàrí pé ọlọ́pàá mú ẹlòmíì bá the next thing tẹ́ máa ṣe ẹ máa pe ọlọ́pàá ni mo mọ uncle mi
commissioner of police ni sister mi commissioner of police ni ẹnìkan mo mọ̀ òun lọ̀gá àwọn kinní kan òun ló hẹ̀dí kinní kan ẹ̀gbọ́n mi ló hẹ̀dí SARS nǹkan tẹ́ máa ṣe nìyẹn nǹkan tá máa ń ṣe fúnra wa nìyẹn we are our lawless nínú ìlú yẹn ẹni tẹ́ bá fẹ́ fídíò yẹn ẹ lè lọ wórí ó wà lórí like page mi mo post ẹ̀ síbẹ̀ because I was like ṣé ayé lèèyàn ń ṣe yìí o máa gbé mọ́tò jáde o ò ní driver's license o kí ló mọ ìbò ajá fún àti Fáṣà Ọmọ́táyọ̀ kí ló mọ ìbò pẹ̀lú kíní in the name of God abeg in the name of God ó wá sọ pé o lè rí ìhùn ní instantly bẹ́ẹ̀ so ó mọ̀ pé ṣé kí ló tó fi lọ ṣe tó wá jẹ́ pé ó dìgbà tọ́lọ́pàá mú ẹ àwọn ìwà burúkú tá máa ń wù láti ilé yẹn a ṣáà máa gbé dé abroad pé at least tí machine yẹn escape ẹ̀ mú escape ẹ̀ nìyẹn àwọn wèrè kí ni èmi ò ní insurance ẹ̀ dẹ̀ máa wo àwọn ìwà yẹn ìwà burúkú tá à ń wù láti ilé òun lẹ̀ máa most of us máa ń gbé kiri àwọn ìwà burúkú àwọn ìwà jágajàga o ò ní níwèé mọ́tò o ò ní driver's license o gbogbo ẹ̀ la máa ń ṣe Nàìjíríà ṣùgbọ́n nísìn wọn ò bí èèyàn kú wọn ò bí ẹni yẹn kú tó o bá ti jẹ́ pé kinní kankan ṣẹlẹ̀ báyìí ó máa bẹ̀rù ni àwọn nǹkan míì tó jẹ́ pé ta bá ṣe ní Nàìjíríà a máa wò pé ta lọ́lọ́pàá náà tọ́lọ́pàá bá ti mú wa nígbà tó jẹ́ pé a ti mọ̀ pé ta bá pàdé ọlọ́pàá máa gba owó lọ́wọ́ wa tó bá ti ń pàdé ọlọ́pàá báyìí tó bá ti na owó ẹ̀ sí ó fi ẹ́ lẹ̀ nìyẹn ìjọ ẹ̀ àwa máa sọ fúnra wa ìlú yẹn Nàìjíríà ọ̀ǹtí tí gbogbo wa ẹ mọ̀ pé máa ń tẹnu mọ́ ọ̀ǹtí tí gbogbo wa bá change kúrò nínú àwọn ìwà wèrè tá à ń wù tọ́lọ́pàá bá stop láti sọ pé tó ti jẹ́ pé ọlọ́pàá mọ̀ pé ẹni tó ń bá mú wọ́n ti sọ òfin ti sọ pé ẹni tí ń bá mú o ó lọ ṣẹ̀wọ̀n ni o kó lọ ṣẹ̀wọ̀n ẹni tí ń bá mú o ó máa san fáìnì ni o kó lọ san fáìnì ẹ̀ ẹlòmíì gan tó máa tún mú gan máa sọ pé owó kan lé ẹ̀ka ẹ̀san 50,000 lé ẹ̀ka ẹ̀san ṣùgbọ́n torí pé ọ́fíìsì wa ń bì a máa fún yín 5,000 kẹ́ lọ san ẹ máa fáwa náà ní nǹkan kan ẹ worú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn all these things kò ń ṣẹlẹ̀ ń bì báyìí kò ń ṣẹlẹ̀ nílùú òyìnbó rárá ṣe rí àwa fúnra wa tá a ní Nàìjíríà fúnra la lè túlù wa tá a bá change kúrò nínú àwọn ìwà wèrè tí àwa kọ̀ọ̀kan ń wù láàrin ara wa yẹn ẹ wo ìlú yẹn mi ì mọ bá a ṣe fẹ́ ṣe àwọn nǹkan tí ò lè ṣẹlẹ̀ nílùú òyìnbó tá a mọ̀ pé ní yóò lè ṣẹlẹ̀ àwọn ìlú tá a fi ṣe àkàwé tí ọ̀nà ń sìn tọ́nà ò bá dáa a máa ṣe àkàwé ọ̀nà ẹ lọ wá wọ̀ ọ̀nà ẹ wá wọ̀ ọ̀nà London ẹ wá wọ̀ ọ̀nà Canada gbogbo ẹ̀ lọ́wọ́ máa ṣàkàwé but nípa àwọn ìwà burúkú tí àwa fúnra ara wa ń wù ẹ jẹ́ ká ṣe àkàwé ara wa láàrin àwọn òyìnbó ṣé òyìnbó ń ṣe wèrè táwa ń ṣe yìí ṣé òyìnbó máa ṣe wèrè ó máa wà kò ní gba insurance òyìnbó máa wà kò ní ṣe nǹkan tó yẹ kó ṣe ẹni bá máa gba insurance gan nínú wa third party insurance ni most of ọmọ Nigerians ń gbà third party insurance a máa pèlè náà sọ 15 ní máa san dùn 15 ní irọ́ kíní o insurance àti ó ti mọ́ wa lára nobody is ready to bend ready àti bend ṣùgbọ́n tó máa ti sọ ẹlòmíì báyìí nísìnyí tó ní owó olóṣooṣù ó ti mọ̀ pé òun gbọ́dọ̀ yọwọ́ léwu òun gbọ́dọ̀ yọwọ́ energy òun gbọ́dọ̀ yọwọ́ tó bá jẹ́ni tó nílé òun gbọ́dọ̀ yọ bó ṣe fẹ́ sanwó omi wàá sanwó omi sí nílùú bó bá sanwó omi gan máa sọ fún ọ̀nbọ̀ wà jánu omi ilé ẹ̀ wọ́n máa sọ fún ẹ ó máa sanwó energy bó sanwó energy wọ́n máa jáná ilé ẹ̀ tó máa ti fún ẹ ní notice ó sanwó ẹ̀ tó máa ti fún ẹ notice wọ́n á ti sọ àwọn òróró ẹ̀ kò san tọ́ọ̀ bá ti san wọ́n máa já iná ẹ̀ kò kàn wọ́n àwọn ẹ má bínú kò sínú ọ̀rọ̀ wọn you can as well call them pé ìgbà báyìí ni mo fẹ́ san tó bá dẹ̀ ti fún wọn tó bá ti fún ẹ ní time pé kí ni wọ́n máa já but ní ọ̀dọ̀ wa àwa la máa lo ná a máa lo ṣe bá rí gbogbo nǹkan tá ló ń ṣe wá ń sìn most of our time ilé mi ò sanwó ọdún mẹ́ta ilé mi jẹ́wọ́ ọdún méjì kó tó ṣe rí fọ́ old nepa tá à ń sọ yẹn náà àwọn kan ti jẹ́wọ́ àwọn kan wà tó yẹ pé wọ́n ń sanwó ná tó bá ti di pé ó ti di alẹ́ báyìí wọ́n lọ gbé iná wọn kọ́ lórí òpó ni àwọn oníná kan wà tó yẹ pé iṣẹ́ ìbí yẹn náà kàn ń ṣe ní gbogbo nǹkan a kàn ń ṣe ìwà yàmáyàmá ẹ kàn máa rí àwọn ẹlòmíì gan tó wá ti lọ mú iná yẹn gan wọ́n á ti lọ gbé kinní tó máa fi ọ lè gbé dúrọ́ọ̀mù mo rí kan máa tán gbé dúrọ́ọ̀mù tí wọ́n tó dúrọ́ọ̀mù lórí ara wọn ẹni tó dẹ̀ ń ṣe náà wà ń bẹ̀
we are not doing Adafunyin Murphy Yusuf, we are not ready. Some Nigerians are not ready to do the right thing. Ready àti fẹ́ ṣe ni. A fẹ́ máa gba shortcut, everything shortcut everywhere shortcut. Àwọn ìwà ìbàjẹ́ yẹn kẹ̀dẹ̀rẹ́ ó ti wà láàrin àwọn family kọ̀ọ̀kan jẹ́ pé ó ti ń ran àwọn ọmọ kéékèèké tí èèyàn bí. Tẹ́ bá rí àwọn ọmọ kéékèèké kan wọ́n dẹ̀ gbé àbúrò wọn, wọ́n mú ọmọ kékeré àbúrò wọn, the same mother the same father, àbúrò wọn ṣe bí ọmọ yẹn ni àwọn ọmọ kéékèèké méjì. Èyí tó dàgbà nínú ọmọ yẹn ò ju 8 years, ó dàgbà ìgbọ̀n bóyá bíi 12 years, wọ́n dẹ̀ lọ pa àbúrò wọn ọmọ bébì, wọ́n lọ pa. Ọ̀rọ̀ story week ni o, kò ń ṣọ̀rọ̀ last week o. Kí ló mẹ́tí nǹkan bẹ́ẹ̀ yẹn? Ṣé ẹ ti mọrú àwọn kan tí bá wọ bàbá wọn fúnra wọn? Ẹ mọrú nǹkan ní in fact everybody ló ṣà ń wá owó òjijì ní ìlú yẹn, gbogbo wa la fẹ́ everybody àwọn ìwà tí ò dá, àwọn nǹkan tí ò dá, ká máa jókòó níbi nǹkan tí ò dá. We are not ready to educate ourselves. Tabarẹ́ni tó ṣe nǹkan tí ò dá ká dẹ̀ bá wípé nǹkan tó ṣe yẹn ò dá. Nígbà tó yẹ táwọn ẹ̀gbọ́n wa àwọn family abá ti bọ́ sínú ìjọba, àwa gan la máa wá ibo ni mo ti fẹ́ rówó, ẹ fún mi lówó bí mo ṣe fẹ́ pé mi náà ṣe fẹ́ rí nǹkan kan. Bẹ́ẹ̀ bá ti rí ọ̀nà àti rí owó nínú ìjọba kan ní àwọn ọmọ Nàìjíríà ziwa, tá a bá rówó àti rí owó nínú ìjọba kan, arẹ́dà àti báyé ìjọba yẹn jẹ́. Why tá a wà nídìí ìdí ká máa ṣe ìbàjẹ́ ìwà tí ò dáa? In fact kò sẹ́ni tó rẹ́dí àti máa ka constitution Nàìjíríà, ẹni tó rẹ́dí àti ka ìwé òfin wa Nàìjíríà, nobody is ready to do that. Àwa gan most of us àmọ́ right wa nínú ìlú yẹn, àmọ́ nǹkan tó yẹ ká ṣe nínú ìlú yẹn gangan. Ṣùgbọ́n nígbà tá a bá dé ìlú onílùú báyìí, tá a bá ti ń dé ìlú báyìí, ọmọ máa lọ máa wá káàkiri ni. Ẹlòmíì wá ti ń wọ̀lú, àwa map, àwa bó ṣe fẹ́ wọ mọ́tò, àwa bó ṣe fẹ́ máa rìn káàkiri, àwa ibi tó jẹ́ mọ́ pé tóun bá fẹ́ ṣe ibi tóun fẹ́ gbà, àwa gbogbo ẹ̀ láwọn máa wá káàkiri. Ẹ máa wá bẹ́ẹ̀ ṣe fẹ́ guide how to move, ibi tẹ́ fẹ́ lọ guide, ibi tẹ́ bá gbà tẹ́ bá kó ń bẹ̀ guide. In fact ẹ máa nígbà tẹ́ bá wà yẹn tán ẹ máa wá rules and regulation. Ẹlòmíì tó bá dé títì gan láti tanná láti pé mọ́tò máa kọjá báyìí, tó bá yẹ kó rìn gan ẹ̀rù máa bá ní pé òun gbọ́dọ̀ sọdá o, má jẹ́ kó ń sọdá bí tó ń gbé wá. Ṣùgbọ́n àwọn tèmi ẹ lè cross mile 12 mile 2 road, ẹ cross ọ̀nà tó ní ẹ má gba ibẹ̀ yẹn gborí bridge, ní gbàbẹ̀, a máa ní afẹ́fẹsẹ̀ cross ni kó lè yá wa. Gbogbo wa in fact nílùú yẹn mi tán bá sọ pé lawlessness yẹn a ti wà lawless jù nínú Nàìjíríà yẹn tèmi mọ̀ ní àwọn ìwà ẹ̀rí wá ń bẹ̀bẹ̀ ó ń bẹ onímọ́tò ẹ ló dà ní ẹ ló dà onímọ́tò ẹni tó ti mú ẹ already ó ṣẹ̀ wá ń bẹ̀ ṣó yẹ kéèyàn ṣe máa bẹ̀yàn wọ́n ló wà ní Europe àbí ní Europe for a while ó dẹ̀ gba insurance mọ́tò ẹ̀ ó wá ń rú kiri. Ọlọ́pàá wa mú bẹ̀rẹ̀ sí sọ story ìyẹn bọ́ àwọn òwò abẹ́ jágajàga àwọn míì táwọn èèyàn bá tún ṣe ẹ bá mi tún fi kún ọ̀rọ̀ yẹn bá mi torí mo sọ pé mi fẹ́ lórí ìṣòyè àná dáhùn tí mo fẹ́ sọ. Ó ní I saw one thing, mo rí èèyàn kan tó jẹ́ pé lórí NDDC yẹn lórí Nigerian politician ni, torí ẹ̀ ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí mo pray gidi. Ṣe rí next election tí a máa dìbò yẹn, mo fẹ́ kí most of ọmọ Nàìjíríà ṣe jẹ́ ká la ojú wa gan. Ṣé ẹ mọ̀ pé sìn àwọn èèyàn kan sọ pé APC ló wà ń bẹ̀ ẹ bọ́ ṣe wọlé yẹn wọ́n ń kó àwọn ti PDP wọ́n ń kó wọn wọ́n ń jẹ́ kíkiní kán máa mú kú wọn wọ́n ń kó àwọn ti ṣe mọ̀ pé ẹjọ́ tá à ń rò nìyẹn. Tẹ́ bá lè jẹ́ kí ọwọ́ agbára kó yí padà, táwọn ọmọ Nàìjíríà tá bá dúró pé a rí ìfẹ́ tún ìlú wa ṣe gan, tá bá fẹ́ kí ọwọ́ agbára tá bá lè ṣe kí ọwọ́ agbára kó yí padà. Ẹ̀gbọ́n fídíò yẹn wà lórí ibi tí mo ti ń ṣe show yìí, ó wà bẹ́ẹ̀ mo post ẹ̀ síbẹ̀. Táwọn ọmọ Nàìjíríà tá bá lè jẹ́ kí ọwọ́ agbára kó yí padà ó máa help wa gan. Ṣé rí gbogbo àwọn tá a pè lólè Nàìjíríà yẹn Ọlọ́run
gbogbo àwọn tá a pè lólè Nàìjíríà gbogbo pátá la máa mú ṣúnkún. Àwọn kan wà tó yẹ pé ẹ máa rò pé wọn àkú lè rí wọn pro mọ́ mi bí pé aláṣà àdúrà ẹ ra mà ẹ ṣe ẹ wò àwọn kan wà tó yẹ pé bọ́n ṣe wà yẹn a lè mú wa àlọ́ àtàbẹ́ mú wọn ṣe mọ̀ but tí ọwọ́ agbára bá lè yí padà irú ìtàwọn PDP sọ pé àwọn APC ń káwọn àwọn APC káwọn ẹ jẹ́ ká wá ìjọba tá a máa tún mú tó jẹ́ pé nìyẹn náà máa bá wa mú àwọn tó ti jó wa ikọ̀ ṣe mọ̀ tó máa bá wa mú àwọn tí jó wa lẹ́yọ̀ kọ̀ọ̀kan ṣe mọ̀ pé ó máa help wa gan. Mo fẹ́ ka sórí máa nǹkan inú mi ò dùn. When I saw that thing inú mi ò dára this is Senator James Manager. His name is Senator James Manager. Ojú ẹ̀rí. Ojú máì ni. Ẹ jẹ́ kí n kà á fún yín. This is Senator James Manager, PDP Delta South, who is serving his 5th term. His 5th term in the Senate. Ẹ̀karùn ló ń lọ ní Senate. He is serving his 5th time in the Senate. Some couples of weeks ago, President Muhammadu Buhari ordered a forensic audit of the Nigeria Delta Development Commission, that is NDDC, from 2001 till date. And at the press conference yesterday, ẹ máa gbọ́ o, this senator, his name is James Manager, 5th time tó máa lọ sí Senate lélẹ̀. So wọ́n wá ní President Muhammadu Buhari wá ní kí wọ́n ṣe gbogbo àkáǹtì NDDC, that is Niger Delta Development Commission. Wọ́n ní kí wọ́n ṣe àkáǹtì wọn láti 2001 till date. Nígbà till date lánàá ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀. The executive director of projects Cairo Ojuogbo declared that Senator John Manager alone, ṣẹ́rí news yẹn kò ń ṣe irú àná ni news yẹn tèmi ti rí, kò ń ṣe àná ẹ̀ ni. He declared that Senator John Manager alone handles 300 contracts. 300 contracts, and why none has been executed. Kéèyàn gba 300 contracts. Wọ́n rí pé máa yẹn nìkan ó gba 300 contracts and kò dẹ̀ sí kankan tó ṣe. Out of that 300 contracts, 120 have been fully paid for, and while the NDDC is yet to complete its headquarters, it owes some part-time contractors 3 trillion naira. Unfortunately, the Niger Delta keep blaming the North for their own development, but they can't simply understand that their regional leaders are the architects of their votes. I copy it from one Biliki Slawa. Nígbà tí èèyàn kan ṣoṣo tó gba 300 contracts ní Nàìjíríà lọ́ndà Niger Delta Development Commission ẹnìkan. Ẹ mọ̀ sí àwọn kan wà tó jẹ́ pé wọ́n ṣẹ́ lọ́ndà Niger Delta yẹn. Yes, he has been there for almost 20 years. Bẹ́ẹ̀ ni princess. He has been there for almost 20 years. Àwọn ẹni yẹn ní gbórúkọ wọn níta o. Senator ni. Ó dẹ̀ wá ń bẹ̀. Greediness is killing. Bẹ́ẹ̀ ni is killing us.
is killing us. Kò ń ṣe òun nìkan, my sister. Kò ń ṣe òun nìkan. Ṣé ẹ rí bó ṣe wà ní under PDP? Ní wà ní under APC. Wọ́n wà ní under gbogbo party ni wọ́n wà. Ṣé ẹ rí àwọn Nigerian dem àwọn tó ń lọ sí Senate yẹn? Wọ́n ní àwọn iṣẹ́ ẹ bá ti ẹ̀yin tẹ́ fi òun parí pé ẹ lọ wo àwọn iṣẹ́ tí wọ́n ti fún wọn ní constituency àtàwọn kíní tó ti fún wọn iṣẹ́ tó ti ní kàn ṣe káàkiri. Ṣé rí àwọn schools ní káàkiri kò yẹ káwọn schools ti wá rí ṣe rí yẹn throughout Nigeria kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo state tẹ ẹ lọ wo àwọn schools yẹn ẹ lọ wo àwọn schools ẹ lọ wo health sector. Ṣé rí gbogbo kíní if we continue tẹ̀rí taba ti ń rí àwọn èèyàn ẹ jẹ́ ká máa gbé wọn síta bá ṣe ń gbé wọn síta. Ẹ bá ti ń rí ẹ máa fẹ́ mi o kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe fẹ́ nìkan. Nígbà tí èèyàn kan máa gba contract 300 contracts gbogbo iṣẹ́ tó yẹ kó yẹ pé àwọn ọmọ ìlú náà máa pín fún bóyá àwọn èèyàn náà máa ní ẹ lọ ṣe o àwọn contractors kan náà máa fún but most of our politicians wọ́n máa lọ open company lórúkọ ara wọn àwọn náà máa jẹ́ àwọn gangan Nigerian politician àwọn náà máa jẹ́ àwọn náà fẹ́ lead wa àwọn náà máa jẹ́ contractor wọ́n ti ní àwọn tí wọ́n máa ń lò pé àwọn náà fẹ́ ṣiṣẹ́ yẹn fúnra wọn wọ́n ti mọ bọ́n ṣe ń ṣe. So nígbà tó gba 300 contracts ó gba 300 contracts ó ò dẹ̀ ṣe ìkankan níbẹ̀ ó dẹ̀ ń gba owó 120 contracts tán tó ti gbà lọ́wọ́ ìjọba láì execute. Ẹ wá fi owó wa ẹ fi tọ́ àwọn ọmọ yín ẹ fi tọ́ àwọn ẹbí yín ẹ̀yin á máa ṣe bí olówó ẹ wo sudden millionaires ta nínú àwọn politicians Nigerian politics. See how àwọn èèyàn bí wọ́n ṣe ń jẹun tí wọ́n tẹ̀ wá tó ń jẹ ayé wa máyé. Mo wà ní meeting kan ní last 3 days ago ẹni tó jẹ́ members of our parliament níbi tèmi wà mo wà ń bẹ̀ mi ì fi fọ́nbù bá ṣe wà ń bẹ̀ yẹn in fact ó ti wà ń bẹ̀ before àwa 6 o'clock náà pé kí ni ó ti wà ń bẹ̀ before wa. Ẹ jẹ́ mọ̀ pé tó jẹ́ members of our parliament òun ló wá to àga wa fúnra ẹ̀ ló ṣe speaker ló adjust ẹ̀. Ó lọ gbé bọ́ọ̀dù kan ní òkè bọ́ọ̀dù tó fẹ́ lò bọ́ọ̀dù yẹn láti lè fi kọ̀ọ̀kan sí ṣé ẹ bọ́ọ̀dù yẹn nǹkan bí kí mo kó ló to àga nìyẹn. Bó ṣe wá lọ gbé bọ́ọ̀dù yẹn mo ṣáà rí gbé bọ́ọ̀dù yẹn bọ̀yàn àwọn èèyàn ń tẹ̀lé yìí mo wà wá ṣé bí ẹni tó jẹ́ leader wa lélẹ̀ ẹni tó jẹ́ òun ló represent wa ní Ontawa òun gbogbo fọ́ọ̀sì wa. Àwọn ṣáà ní Nàìjíríà ń bá sáré dìde kí n lọ wọ́n ló ní kí n máa ló ní èyí because sọ́ni ọ̀tún yẹn ó máa ń fọ́ọ̀lì sí máa bó bá ti kú máa ń rẹ́rìn. Mo bá dìde bá sáré lọ pé kí n bá ó bá ní no pé àwọn èèyàn tẹ̀lé lẹ́yìn àwọn ọkùnrin àwọn èèyàn tẹ̀lé wọn dẹ̀ ní ọkùnrin òun ló gbé bọ́ọ̀dù tá a fẹ́ fi kàn fún ara ẹ̀ ló gbé bọ̀sọ̀ kalẹ̀ ló gbé borí stage yẹn fúnra rẹ̀ ló ń lọ kó gbogbo àwọn community àwọn donut tá a fẹ́ lò fúnra ẹ̀ ló ń lọ kó fúnra rẹ̀ ló ń to tébù. Nígbà tí mo rí pé àwọn èèyàn wa kò dẹ̀ kí ṣàkọ́kọ́ ẹ̀ mú kan wo kíní ẹ̀ kẹ́ ẹ̀ lè wo bí wọ́n ṣe ń ṣe politics ní but irú àwa èèyàn wa alátẹnujẹ pọ̀ láàrin wa la jẹ́ kí àwọn politicians àwọn la kó ẹ̀gẹ́ sí wọn lára la jẹ́ kó máa ṣe báyìí sí wa because we ask them to go and lead us kán lọ lead wa kán lọ represent wa ni ní kí wọ́n gbọ́dọ̀ jẹ́ ká sọ wọ́n di báyìí àwa la sọ wọ́n di báyìí torí ìjẹkújẹ tá máa jẹ torí téèyàn bá ti jẹ dòdò kò ní lè sọ òdodo torí ìjẹkújẹ most of us jẹ torí àwọn eye service torí àwọn tẹ́lòmíì fẹ́ bà tí wọ́n jẹ́ torí contract tẹ́ fẹ́ execute tẹ́ fẹ́ gbà tẹ́ fẹ́ execute òun ló jẹ́ kẹ́lòmíì kó máa ṣe ìjẹkújẹ tó ń ṣe ní Nàìjíríà yẹn. jẹ́ nǹkan Julius I had a report
I had a report to send to my MP 2 weeks ago. Trust me, she called back the third day to address the issue. Yes. But again, pin ní kíní ẹ̀yẹn ó jàre. Dúdú. This is irú àwọn politicians wọn ti Nàìjíríà wá yẹn tó bá tiẹ̀ pé wọ́n gan wọn ní gbé kọ̀ ló lè rí direct access ó lè ní access wọn wọ́n wá fún wa náà nọ́mbà rádaràda kan pé ká bá wọn sọ̀rọ̀ when you call them they won't pick but ibi báyìí pé ó máa kò sí special kínní if I want to call him now I will call him I will dial him ó dẹ̀ máa gbé call mi tí n bá sọ fún yín pé I want him to be nílé mi ní time báyìí lérí àbáyìí ó máa débí kò jẹ́ sọ pé bóyá torí pé woman jẹ́ black kò ṣe pé bóyá torí pé mo mọ̀ pé this woman bóyá torí mo campaign ó wà náà tó campaign fún mi kò sójú ṣáájú ń bì báyìí no ó máa wá program ta ṣe is ask me anything nígbà tí mo béèrè question kan it was like Obala ó sọ fún mi ní pé òun ò gbọ́ question tí mo béèrè lọ́hùn yẹn rí láyé òun ò tiẹ̀ gbọ́ rí gbogbo tó wà bẹ́ẹ̀ dẹ̀ sọ pé àwọn máa lọ wo mo ní ẹ lọ wo kí n tó kó bẹ́ẹ̀ àwọn èèyàn ti ń gọ́gù ẹ̀ pé kínní náà ti ń gọ́gù ẹ̀ náà ti ń wò ó because I ask him mo bí léèrè bí mo ṣe bí léèrè gan it was like òun ò gbọ́ nǹkan tí mo sọ ẹ̀ mo ní bẹ́ẹ̀ ni because I ask him pé báwo ló ṣe jẹ́ pé ní gbogbo bí Canada ṣe pọ̀ tó jẹ́ gbogbo the whole Canada yìí báwo ló ṣe jẹ́ pé Ontario nìkan regardless of their status Ontario nìkan ló ń ṣe free education fún gbogbo àwọn ọmọ kí ló dé tó jẹ́ pé ní ọ̀dọ̀ tiwọn yìí no free education ọmọ international student wọ́n bá fẹ́ lọ sí public school owó school fees gan bíi $20,000 ní kí ló dé tó fi rí bẹ́ẹ̀ ó lóun ò gbọ́ rí immediately ló lóun ò gbọ́ rí ó ní in fact bó wọ́n ṣe ń ṣe nǹkan nìyẹn lẹ́yìn ìgbà yẹn àìmọye course wọn ti fún tán ti bèèrè àwa ti wá àwa la jẹ́ kó bàjẹ́ àwa la sọ wọ́n kó àwa la jẹ́ kó kó ṣódà sápá because a ti gbé wọn ga jù lọ torí pé a lè sọ òótọ́ ọ̀rọ̀ ẹ máa rí ọ̀nà àdúgbò yìí tí ò dá ẹ nílé sọ̀rọ̀ gbogbo àwọn ọ̀nà àdúgbò tí ò dá tẹ̀ ń wò yẹn àwọn kan ti gba owó ẹ̀ gbogbo àwọn ọ̀nà yìí kò yẹ kí ọ̀nà wa kó rí bá àwọn àdúgbò wa kó rí bẹ́ẹ̀ àwọn kan ti gba owó ọ̀nà yẹn tí wọ́n ti kọ́lẹ̀ fún ìjọba pé àwọn fẹ́ ṣe ọ̀ǹtí táwọn Nigerian politicians àwọn èèyàn wa àwọn tá à ń pè pé kán lọ máa represent wa ọ̀ǹtí tí àbájábá tó bá jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ni máa ṣe ìfẹ́ Ọlọ́run ẹ worú eléyìí tó lọ 5 times ló ti lọ sí house yẹn ló ti lọ sí senate yẹn ó dẹ̀ lọ gba contract láì ṣe irú wọn mélòó la fẹ́ mọ̀ ẹ jẹ́ ká wa tá a wà ń sìn àwọn ẹ jẹ́ ká wò ẹ jẹ́ ká wise up ẹ jẹ́ ká forget lórí pé àwọn ìbò tẹ bá continue láti máa ṣe ẹ bá mọ àwọn underground work tí bàbá Buhari yẹn ń ṣe none of you will lè mọ̀ underground work tí bàbá yẹn ń ṣe àwọn míì máa dé ìjọba báyìí wọ́n máa believe pé àwọn fẹ́ máa lọ jalè ni ẹ jẹ́ ká mú sentiment kúrò ṣẹ́ẹ̀rì ẹ ká mú sentiment ká kúrò ṣẹ́ẹ̀rì ẹ jẹ́ ká kúrò nínú àwọn nǹkan tí a bá rí social media táwọn kan kọ̀ọ̀kan bí irọ́ ẹ jẹ́ ká mú òtítọ́ ohun tẹ́ bá rí tẹ́ bá ti mú torí ẹ̀ ló fi jẹ́ pé Buhari yẹn bó ṣe wà yẹn bàbá yẹn mo láìkí ẹ̀sẹ̀ ohun tẹ́ bá ti rí lára ẹ̀ àbẹ́rí lára ìyàwó ẹ̀ mú síta ní ara àwọn tó súnmọ́ gan tó jẹ́ ọmọ ẹ̀ pé òkè nǹkan tá a rí rèé tí ò kì í ṣe story vogue rọkàn táwọn kan lọ gbé jáde ọmọ Buhari ló lówó jù àwọn míì á lọ sí fake account wọ́n máa fi comment bí ìgbà tó pọ̀ ọmọ bàbá yẹn ló ń sọ̀rọ̀ Buhari tó jẹ́ pé ó dìsóònù odidi ọmọ lórí pé ó lọ bá àwọn ìjọba kan lọ gba contract lọ́wọ́ wọn Buhari dìsóònù ọmọ ẹ lọ wo story yẹn ó bá ìyàwó ẹ first wife Buhari ẹ lọ béèrè nǹkan tó wà láàrin àwọn méjèèjì ẹ lọ wá story yẹn dáadáa reason tí mo fi like bàbá yẹn nìyẹn just because nígbà tó wà ní ẹ̀wọ̀n pé ìyàwó ẹ̀ ó lọ associate pẹ̀lú àwọn ẹnìkan báyẹn was like tó bá wà lẹ́wọ̀n ṣé òun fẹ́ kú síbẹ̀ ni tó bá dẹ̀ kú síbẹ̀ fine must you go to them ó nídìí ó kàn
kẹ́ lè mọ àwọn kan wà tó jẹ́ pé wọ́n bá ń wà lórí pé kíní ẹ má yẹ kó dìgbà tí Buhari bá kúrò ń bẹ̀ ká tó máa sọ pé Buhari o bàbá yẹn dẹ̀ try. bẹ́ẹ̀ ni Dúdú Julius bí owó ṣe wà Nàìjíríà yẹn tó kò yẹ kí ọmọ Nàìjíríà kíyà máa jẹ nìkankan nu wa. àwọn kan ẹ jẹ́ ká máa ṣọ́ àwọn politicians yẹn ẹ ṣọ́ politicians tó wà ní agbègbè yín àwọn tí yẹn gangan ni kẹ́ ẹ máa ṣọ́. ẹ jẹ́ ká máa kúrò lórí pé ẹni tó ń rúlu wa yẹn òun kọ́ ló hẹ̀dí gbogbo everywhere káàkiri. kí ló dé tó yẹ pé ẹ lè máa ṣọ́ àwọn èèyàn tó bá yẹ pé ó jẹ́ bí èèyàn wa tó súnmọ́ yín gangan kẹ́ máa wò pé ibi tán fi sọ́fíìsì wọn fi sí ó ṣe change office tẹ́ bá ti rí ìwọlé ìwọ́de tó ti ń náwó tó ti ń ṣe falafla kí ló dé tẹ́ fi lọ máa pe àwọn tó máa mú àwọn agbófinró àwọn tó máa mú wọn àwọn ICPC kẹ́ máa ráìtì sí wọn àwọn kan náà wà tó jẹ́ pé ICPC ni wọ́n tó jẹ́ pé àwọn náà máa ń rí sí àwọn tẹ́ ẹ lọ ráìtì wọn kẹ́ ẹ jẹ́ kọ́ mọ̀ pé ẹni yìí o ó ti ń live above ẹni yẹn but àwa kankan a máa sọ pé ẹ̀gbọ́n ibi tán gbẹ̀gbọ́n sínsìn ó ń rówó gan ọmọ yóò ṣàgbàfọ̀ ó ń káṣọ wálé ẹ rójú olè ẹ̀ mú ìyẹn ìṣẹ̀lẹ̀ jẹ́ kí n gbé yẹn mo sọ pé mi ìfẹ́ pẹ́ because I have a lot to do. There is one video tó ń going viral ní Ọ̀yọ́ state ó ń káàkiri ní Ọ̀yọ́ state nísìn tó ń sọ̀rọ̀ tán ní ilé kéwù bàbá ọlọ́rẹ wọ́n ní ilé kéwù bàbá ọlọ́rẹ everybody in fact mo tẹ̀ ti rí fídíò táwọn èèyàn ti ṣe fídíò gọ́vnà Ṣèyí Mákindé ẹ má wọlé kéwù bàbá o ẹ má wọlé kéwù bàbá o ẹ má yẹ ká wọlé kéwù yẹn o ilé kéwù yẹn làwa kan ti dàgbà ilé kéwù yẹn làwa kan ẹ jẹ́ ká dákẹ́ let's put sentiments aside. ẹ jẹ́ ká fi sentiment aside sílẹ̀ ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ ṣe rí bá ṣe ń ru ọ̀rọ̀ religion Nàìjíríà bá ṣe ń ṣe àwọn bàbá wa nìyẹn àwọn bàbá wa nínú Olúwa bá ṣe ṣe nu Muslim là ṣe nu Christian ẹ jẹ́ ká kó kátikàti kú ohun títí ó jàre kí ni rubbish ẹ jẹ́ ká kó kátikàti kúrò lẹ̀ let's call a spade a spade. tí irúbẹ̀ yẹn bá wà ní Nàìjíríà ní ọkọ̀ọ̀kan mú wọ́n ti lọ sí àwọn wọ́n ti bẹ̀rẹ̀ láti northern side wọ́n ṣe ní eastern side wọ́n ti kó àwọn kan tẹ́lẹ̀ o kò sí èèyàn kan tó jáde fún àwọn èèyàn tó jáde o ṣé àṣẹfẹ́ sọ pé ilé kéwú àbí rehabilitation center tí wọ́n kọ́kọ́ ní Nàìjíríà lélẹ̀ wọ́n yìí ńgbà tó wá di ti àwa Yorùbá làwa ń bọ̀ sà làwa ní kán má ṣe bẹ́ẹ̀ o kí gómìnà má ṣe bẹ́ẹ̀ o ibì kan àti òótọ́ ọ̀rọ̀ korò ìkà ní gbogbo wa you want to be ẹ jẹ́ ká sọ èyí tó jó òótọ́ ọ̀rọ̀ fúnra wa something that is not good is not good. I am so much disappointed tó bá jẹ́ àwọn tó wà Nàìjíríà ni a nítorí pé wọ́n wà Nàìjíríà àwọn tó wà Nàìjíríà torí pé ẹ ṣe mọ̀ pé Nàìjíríà gbogbo nǹkan àlè máa fi ọlọ́ṣọ́ àwa táwa labroad. ókè ìlú tẹ́ wà labroad yẹn ṣé èèyàn kan ó lè kó àwọn ọmọ sí inú ibi tí àwọn ọmọ yẹn gbé wà bó ṣe wà yẹn kí àwọn ọmọ to the extent kí wọ́n ní kòkòrò kí ìyá máa jẹ àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn kẹ́ ní rehabilitation center kẹ́yìn kọ̀ọ̀kan níbẹ̀ lẹ́yìn dàgbà sí àwọn nǹkan kan wà tó tẹ́lòmíì bá jẹ kò ní pa lórí o kò ní ṣe ṣùgbọ́n ẹlòmíì tó bá ṣàyẹ̀ ikú ló já sí ẹ̀yin èèyàn ń gbà tẹ́ wà ń bẹ̀ yẹn ẹ rántí àwọn èèyàn tẹ́jọ wà ń bẹ̀ rántí àwọn tó ń kú lójúmọ́ ni tẹ́yìn bá escape ẹ̀ does it mean pé everybody ló lè escape ẹ̀ a kì í bára wa sòótọ́ ọ̀rọ̀ we don't ìgbà tí nǹkan bá ṣẹlẹ̀ máa ní èèyàn mi ni o bàbá wa ni wọ́n o ìyá wa ni wọ́n o kinní kan ni wọ́n o ṣé wọ́n lè mú èèyàn kan ní ìlú òyìnbó tẹ́ wà yẹn kí wọ́n mú èèyàn kankan rí ọmọ méjì ìmùgbọ́n kéèyàn ṣe ọmọ kan yàmàyàmà lásán nílùú òyìnbó ó máa lọ sẹ́wọ̀n ká má ìwà ní kéèyàn ní over 200 and something ọ̀wọ́n ọmọ lábẹ́ kí wọ́n tilẹ̀kùn mọ́ wọn bí ẹ wá ń sọ pé àwọn tó mú wọn hardened criminal àwọn ọmọ tó mu drọ́ọ̀gì kí ńgbà táwọn ọmọ tó ẹlẹ́rìn ọmọ tó mu drug so kò sí ọmọ tó mu drug ní abroad kò sí ọmọ tó mu drug ní abroad
ṣé ní abroad yẹn ṣé wọ́n ń so wọ́n mọ́lẹ̀ wọ́n bá ti mu drug yẹn ṣé wọ́n ń ṣe wọ́n bí irú ìta ń ṣe wọ́n bọ́n ṣe ń ṣe wọ́n Nàìjíríà yẹn. ẹ jẹ́ kí gbogbo akábára wa sọ èyí tó jù òótọ́ ọ̀rọ̀. We are not talking of èmi ò bú ṣẹ́rí ma please let respect elders o ẹ gbàgbé respect èmi ò bú ṣé mo bú elder kan bí ni I'm telling you what is happening ẹ sọ pé kàn respect elders tẹ́ ẹ bá mọ nǹkan tẹ́ fẹ́ sọ fọ́kọ ẹ kúrò lórí péjì tèmi tó tọrọ bá ti sọnù ẹ sọ ibi tó tọrọ ibi tó bá ti ń parọ́ fún yẹn lọ síbẹ̀. èmi á sọ èyí tó jó òótọ́ ọ̀rọ̀ ẹ lọ máa digest ẹ̀ èyí tó jó òótọ́ ọ̀rọ̀ yẹn ni kẹ́ ẹ lọ digest. so torí gọ́vnà Ṣèyí Mákindé sọ̀rọ̀ pé òun fẹ́ lọ demolish ibẹ̀ yẹn ẹ̀yin kọ̀ọ̀kan jáde ẹni kan má demolish ẹ̀yin kọ̀ọ̀kan sọ̀rọ̀ ẹ̀yin kan ti ń threat for what for what. ẹ jẹ́ kí gbogbo náà ká fojú wo náà ẹ jẹ́ ká fojú wo fídíò yẹn tó bá jẹ́ nǹkan tó right. The Oyo State Police Command, in its bid to secure lives and properties, has achieved another feat by unraveling an illegal correctional facility located in Olore area of Ojo, Ibadan. On the arrival of the Oyo State Commissioner of Police entourage and newsmen, after they were being alerted to what goes on in the area, the victims of the illegal correctional facilities were crying for help from a locked-up room. In reaction, the Oyo State Commissioner of Police, Shino Olukolu, described the situation as man's inhuman acts to other fellow beings. At Olore Ojo area of Ibadan. And actually when the police got here, we discover that young men, young women are being kept in captivity in a dungeon-like situation. As a matter of fact, man's inhumanity to man is being manifested in this environment. And we are not happy about the situation. Most victims were taken to the center by their parents as a result of the manifestations of behaviors in them. Of them over 4 years without doing anything. Some people were brought here. They tell their parents that an evil spirit has been possessing their children. Our parents paid 30,000 at times. They give us 2,000 out of 30,000. Declare it. They take the remaining 28,000. Our parents. What's happening is that those people they convince our parents that this place is pure Islamic school, whereby they inspire us to become better leaders in future. Whereas it's the opposite. This place they just bring us they tell our parents that we are being cured by the Quran, whereas it's a lie. If I come here, I don't see myself on it. Sir, please, brother. You're going to understand. I'm here 2 years ago. 2 years ago. I come from Ikorodu because I'm smoking. The local Jama gate stay for that place. Go help us, help us. There's a Jama gate there. Jama gate, they lock them, they don't fit come out. Some of the locked-up victims recanted their ordeals. I'm a student of UNILAG. Yes. What level? 300 level. Studying what? Mathematics. Yes. People die here due to sickness. When you tell them you're having malaria, they give you paracetamol every day. What brought me here? My brother brought me here. He got advice from someone, from a neighbor, telling him that there's a place at Ibadan that they take care of people, they make people better, that they make people just well, that after staying for longer, you become a very good person, you become alpha in life, you become this, you become a knowledgeable person. Whereas everything is like, even the knowledge they teach here is fake. If you compare what we learn here to the original Arabic, it's fake. It's not even tempting. It doesn't tally. As at the time that the correctional facility was invaded, many of them were malnourished, mentally and physically unstable, while some were badly infected with skin rashes. Also present was Commissioner for Women Affairs and Social Inclusion in Oyo State, Afsat Sani, who said the statement is on top of the game on the issue. I know it's a very pathetic issue. What we can preempt anything, but we are going to take care of the situation. That's why adequate care be taken to rescue these children, as I say. One of the teachers that was interrogated claimed that they were using Quranic teachings to mold the lives of the victims. So,
àníṣe ni wọn ó kọ Ọlọ́run lápè fún wọn tàbí àwọn òbí balẹ̀ ibẹ̀ láti wá máa lórúkọ Ọlọ́run fún wọn láti wá máa lórúkọ Ọlọ́run fún wọn díẹ̀. àtàwọn tó ti fẹ́ kú náà tẹ kó sínú kinní tán dàbí ẹrun orí rẹ̀. ọ̀pọ̀lọpọ̀ àwọn míì lè dìde mọ́. kò sáwọn kan tó. àwọn náà ẹ̀ ń gbàdúrà fún wọn ni. ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tí wọ́n ti mu cocaine tó jẹ́ pé wọ́n ti mu cocaine wọ́n ti gbẹ ẹ̀jẹ̀ wọ́n ti gbẹ. ọmọ tí yín mélòó ló wà nínú àwọn tẹ kó sínú ilé? àwọn ọmọ tiwa tá a bí àjọ ń jẹun ni àjọ ń gbé. ọmọ tí yín mélòó ló wà nínú ilé yìí? tọwọ́ ọmọ ẹ̀ tó wà nínú ilé bíi tọwọ́ sí ọmọ ẹ̀ tó wà nínú mídò mẹ́tẹ̀ẹ̀ta táwọn èèyàn wà yìí tọwọ́ sọmọ ẹ̀ tó wà ń bẹ̀. The Commissioner of Police, Shina Olukolu, therefore assured that the state government will care for the freed victims. The state government has told the police that they are ready to take care of these people and ensure that they are properly kept, properly treated, well fed, and treated as human beings, unlike the way they are being treated like animals in this environment. In all, 34 females, 191 males, 11 children, and 23 sick ones who had been detained and chained for the past 2 to 10 years were evacuated from the correctional facility, while the Oyo State Police Force continues its investigation to unravel the whole scenario. ṣẹ́rí ilé ọ̀rẹ́ ẹ̀yìn tó bá tọ́jú most of ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yẹn mo rò pé bóyá ẹ ti dàgbà àbí báwo but I want to tell you my experience 1994. Nígbà tí dáàdì mi kú I lost my dad 1989 mo sọ story yẹn fún yín 1989 dáàdì mi ti kú but lẹ́yìn ìgbà tí dáàdì mi kú mọ́mì mi lọ sí Germany ni mọ́mì mi wà but just because pé dáàdì mi kú yẹn àbúrò mi tán bí lé mi gangan ọkùnrin ọmọ yẹn up till now tí n bá sọ kí ni ṣé gbogbo ọtẹ máa ń kọ́ ọmọ up till now ọmọ yẹn ò tí ì gẹ̀ẹ́tì ọmọ yẹn ṣe ń stable life ẹ̀ ni torí dáàdì mi kú yẹn ọmọ yẹn jẹ́ first born màmá dáàdì mi òun nìkan ni dáàdì mi bí dáàdì mi wá kú so ọmọ yẹn kí lọmọ yẹn ṣe kò sí ẹni tó wà Yorùbá má bìlì pé èèyàn kan ṣe nǹkan ni tó bá yẹ pé mo ti gbọ́n tó báyìí gbà ẹ̀ ni ó lè má rí bẹ́ẹ̀ àwọn ọkùnrin mẹ́ta ni mo ní tó jẹ́ ọmọ ìyá mi but I make sure àwọn méjì mo make sure pé mo mú kan dé Canada mo mú ìkejì tó jẹ́ last born wa ìyẹn wà ní America to the glory of God àwọn méjì ló níwèé but ọkùnrin kan tó kù yẹn tán bílé mi yẹn ó jẹ́ nǹkan tó ń dùn mí ní everyday so mi lè rírun nǹkan tó ṣẹlẹ̀ lọ́ndà ọlọ́rẹ̀ ọ̀nù ọlọ́rẹ̀ yìí kí n má sunkún kínú mi dùn ìgbà tí mọ́mí mi ti travel wọ́n wà ní abroad yẹn àbúrò mi ò wá ń wálé wá sùn kò ń ṣe pé kò ń pé mu drug ọmọ yẹn ò mu drug ọmọ yẹn ò wálé wá sùn ó máa ń tẹ̀lé àwọn olórin káàkiri ní Mushin àbúrò mi lọ sí Mayflower ló lọ ní Mushin ọmọ yẹn ó ń tẹ̀lé àwọn olórin ni ó máa ń bá wọn lùlù káàkiri just because kò wálé wá sí yẹn ni Gani mi ti káàtì ẹ̀ ti pé ó ti fẹ́ dọmọ burúkú ó ti fẹ́ ṣe bọ́n ṣe sọ fún àáfàá kan mọ́ṣáláṣí ni wọ́n nìyẹn nọ́ba ní kán mú lọ sọ́dọ̀ bàbá ọlọ́rẹ̀ ń Ìbàdàn ọmọ yẹn wà ní ọ̀dọ̀ bàbá ọlọ́rẹ̀ yẹn ní Ìbàdàn tí n bá lọ gbé oúnjẹ fún máa ń sunkún lójoojúmọ́ ni máa ń sọ fún alájà ẹ̀ pé alájà yìí wọ́n bá wá ṣe kò ń ṣe pé bóyá kínní ẹ jẹ́ ká mú sẹ̀mí kò mẹ́ bó ṣe wà yẹn wọ́n á ní ọkàn sọ pé ara ẹ̀ kàn yá ni wọ́n á kàn ṣe ẹ rí wọ́n fi ọmọkùnrin kan wò mo kàn rántí pé bí mo ṣe mú àbúrò mi kúrò bẹ́ẹ̀ nìyẹn ní 1994
my brother spent 5 years ní ọ̀dọ̀ bàbá ọlọ́rẹ̀ yẹn. Ẹ lè lọ wo record, ẹ lè lọ wo result, ẹ lè lọ wo kíní ẹ̀ o. Sẹ̀míù Bágbóyè ó wà ń bẹ̀, òun náà bí lé mi gangan. Nígbà tí mo wá meet ọkọ mi, ó ṣàrí pé máa ronú bọ́sì mo wá táwọn gan bàbá mi ti kú máa ronú gan pé bí àwọn àbúrò mi ṣe fẹ́ make it. So mo wá sọ fún mi ní the problem tí mo ní ni tí àbúrò mi yẹn is giving me sleepless night. Tí bá lọ wo ọmọ yẹn bí mo condition tí mo ń bá òun wà okay. Tí bá gbóúnjẹ lọ́wọ́ àwọn máa gbóúnjẹ yẹn lọ́wọ́ ẹ̀. Tí bá máa tún lọ wò báyìí máa sunkún kúrò ní. But I don't have power láti mú torí gbogbo everywhere bẹ́ẹ̀ wọ́n cage ibẹ̀ yẹn ni. Everywhere was cage. So nígbà tó wá di 1994 yẹn mo láti lọ mú ọmọ yẹn àbúrò mi ọmọ ìyá mi ọmọ bàbá mi ni 1994 ọkọ mi ló fún mi confidence pé let's go òun máa tẹ̀lé bó tẹ̀lé mi lọ sí Ìbàdàn yẹn lọ́dún náà lọ nígbà tí màá mú àbúrò mi èyí tí mo fi tọ́jú ọmọ yẹn kì í ṣe ọ̀rọ̀ 4 years kó tó lè ṣe wò ní ojú nígbà tí mo lọ mú ọmọ yẹn ìjọ yẹn lọ wò bí ìgbà tá fẹ́ lọ kí ni that Saturday ọkọ mi ló fi chance ọkùnrin ó kàn mú bí ìgbà tó fẹ́ bá sọ̀rọ̀ ń ta bó ṣe mú ọmọ yẹn lọ sí ló bó mú ọmọ ẹbí tó ń bá sọ̀rọ̀ lọ báyìí ló ní kí n máa bọ̀ lẹ́yìn òun ó wá mú ọmọ yẹn ó ní kó máa nìṣó wájú bó ṣe ní kó gorí òkè ẹ̀ ní pé máa nìṣó òun fẹ́ wo ẹni tó fẹ́ wá bá ẹbí àwọn máa para wọn síbí báyìí ni tẹ bá rí ọmọ yẹn kò lè rìn dáadáa ní mọ́ṣálẹ̀ ọ̀dọ̀ bàbá ọlọ́rẹ̀ tán sọ yìí ni o ọmọ yẹn ò lè rìn dáadáa tí ọmọ yẹn tí a fi mú ọmọ yẹn dé Èkó nígbà tí mo mú Sẹ̀míù dé Èkó for 1 year kò sí ọmọ kò lè jáde nulẹ̀ gbogbo ara ẹ̀ ò ṣe wò èmi ni máa ra cream máa ra gbogbo ọmọ yẹn ara ẹ̀ kàn rí kúrukúru kò ṣe wò my mommy was staying in abroad there mo mọ nǹkan tó kọ̀ sí mi over 4 years kí Sẹ̀míù tó lè stable my brother was born in 1971 ìgbà tó yẹ kó níyàwó kò lè ní ìyàwó gbogbo àwọn ọmọ tó yẹ kí àbúrò mi kó fi ṣe bí tí ìmọ̀ pé bóyá kíní ọmọ yẹn sì àwọn ọmọ àbúrò mi ó ṣe marry sí àwọn ọmọ ẹ̀ ò tí ju ó ṣe ní àwọn ọmọbìnrin tó jẹ́ pé first daughter kò tí ju 80 years lọ ọmọ 1971 mo mọ bó ṣe ṣe ayé ọmọ yẹn bẹ̀ yẹn ó ṣe gbọ́n náà ni wọ́n ń wà òkè. Kẹ wo life kẹ wo bí àwọn èèyàn bó ṣe ń fi àwọn èèyàn sínú ìṣòro ayérayé ẹ̀yin tẹ bá escape ẹ kó ṣe gba àwọn èèyàn ló escape ẹ kó gba àwọn èèyàn náà ló wà bẹ́ẹ̀ yẹn tó bá ń tọ́jú táwọn èèyàn bá rí bẹ́ẹ̀ yẹn ó lè mí sọ fún yín story 1994 ni àbúrò tèmi bí ọmọ tó ń dàbí skeleton bó ṣe rí bẹ́ẹ̀ ọmọ yẹn ṣe jáde bẹ́ẹ̀ ni ọmọ yẹn jáde ọmọ agbóúnjẹ lọ fún wọn ní jẹ́ kán jẹ́ a máa fún wọn lówó ẹ máa gbà lọ́wọ́ wọn ọmọ yẹn sì mo sì ń wá bí mo fẹ́ ṣe life ọmọ yẹn ó ní àbúrò mi ọkùnrin kan ṣo tó kù so àwọn àfáà kan máa wà bí kan àwọn kan náà Christian náà máa ń ṣe o ẹ máa lẹ́yìn ṣe rehabilitation ẹ máa lẹ́yìn tọ́jú àwọn ọmọ ọlọ́mọ ẹ ní tọ́jú àwọn ọmọ yẹn àwọn tó máa yẹ sí wọ́n wá ní gọ́ọ̀mẹ̀ntì dìde lẹ́nu péjọba kan dìde wọ́n ní wọ́n fẹ́ ṣe pé bóyá kínní ẹ̀yin tẹ́ ti jáde ń bẹ̀ tọ́lọ́run ti bá yín ṣe kò ní bẹ́ẹ̀ ṣe fibẹ̀ sílẹ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ bí ẹ ṣe fibẹ̀ sílẹ̀ ẹ mọ̀ pé ibi táwọn èèyàn ń sùn ò dáa ẹ mọ̀ pé ibẹ̀ yẹn is not just new it's not just new ṣèlú bó ṣe rí yẹn ibẹ̀ ò ṣe rí bó ṣe rí ibẹ̀ yẹn ti wà tipẹ́ 1994 lèmi mú àbúrò tèmi kúrò ń bẹ̀ o ibẹ̀ yẹn ti wà tipẹ́ tí gbogbo bẹ̀yẹn dẹ̀ tó ti rí bó ṣe rí yẹn ìgbà tí mo lọ mọ́ ọmọ yẹn gan Grammy was like mo ní yes ẹ fẹ́ pa ẹ fẹ́ mú kúrò ń bẹ̀ wọ́n ní mo kàn ń sọ bẹ́ẹ̀ ni tọ́wọ́n bá ti lọ tí ìyá yín bá ti fowó oúnjẹ ránṣẹ́ tọ́wọ́n bá lọ tọ́wọ́n lọ fún lówó oúnjẹ báyìí bọ́wọ́n ṣe ń rí inú àwọn òkì dùn but àwọn òun bọ́wọ́n ṣe lè mú kúrò ìyá yẹn ti ṣe kò mọ nǹkan tó lè ṣe mọ́
kò ṣe gbọ́n ọmọ tó ń kó lọ síbẹ̀ náà mu drug ẹ má máa blasphemy mọ́ ókè ṣáà ọmọ bébì tán ọmọ kéékèèké tó kó lọ ṣáà ọmọ ẹ náà lọ mu drug ni kò ṣe gbọ́n ọmọ náà mu drug ẹ má máa sọ pé ẹ tọ́jú ọmọ tó ti mu drug tó lẹ́yìn kankan mo lẹ́yìn kankan torí àwọn ọmọ yẹn gan ó sì wọ́n tó mu drug ṣé drug náà mú yín lọ síbẹ̀ ni ṣé gbọ́n ọmọ tó ń kó lọ síbẹ̀ náà mu drug ni ọmọ mi wà bóyá kò súnlé ọmọ mi wà tó ẹgbẹ́ kí ni kò dẹ̀ sẹ́ni tí òun kọ́ lọ́n kó má dà wá láàmú. then dádì ìgbà tí dádì mi kú lọmọ yẹn ni mo rí i pé ó dẹ̀ kàn máa ń stand ó máa ń lọ ó máa ń tẹ̀lé àwọn olórin mo hate kí n máa dárúkọ àwọn èèyàn lórí kíní mi mo mọ àwọn olórin tó yẹ pé wọ́n popular ní Mushin yẹn up to date tẹ bá dárúkọ àwọn méjèèjì létí tẹ bá dárúkọ àbúrò mi létí wọn wọ́n máa sọ fún yín torí ó ń lu gángan ó mọ gángan lu gan ó ń lọ lu gángan lẹ́yìn wọn ni ó ń lọ lu gángan lẹ́yìn eléré ni ọmọ ẹ wá dé báyìí tẹ bá rí wíṣẹ ló ń ṣe díẹ̀ ọmọ tó very handsome ṣe ló ń ṣe díẹ̀ Ọlọ́run ṣe bá mi gbogbo ayé ọmọ yẹn ni ẹ wá rí ọmọ ọlọ́mọ mi mo wá rí wọn and you now want me to now close my mouth kí wá máa wò kí ní òkè torí àwọn àfa ẹ gbàgbé ẹ kò sí wọn tẹ́nìkan lè fẹ́ ní bọ́ọ̀dì ṣe that is tí n bá ṣe nǹkan tí ò dáa tí n bá sọ òtítọ́ mo òtítọ́ ni ó ní òtítọ́ yóò sì sọ ẹ́ di òmìnira nǹkan tí bíbélì tèmi sọ nìyẹn so kí wá ni màá pọtí lè kín ẹ̀yin àfa àtẹ bá ti wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ lẹ ti jáde ẹ mọ̀ pé àwọn bàbá yín ni wọ́n níbẹ̀ ẹ lọ túbẹ̀ ṣe kẹ́ lọ clean níbẹ̀ kẹ́ ẹ dẹ̀ sọ fún wọn kán yé ba ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. hello yà ẹ jọ mo wọn live chat yà ok mo ti gbọ́. ẹ lọ túbẹ̀ ṣe kẹ́ ẹ lọ clear gbogbo bẹ̀ tẹ bá clear gbogbo bẹ̀ ẹ túbẹ̀ ẹ lọ modernize ibẹ̀ kò yẹ ká máa so àwọn ọmọ mọ́lẹ̀ bí ẹran bẹ́ẹ̀ yẹn kò yẹ káwọn ọmọ máa jẹ oúnjẹ tó yẹ kó máa jẹ ẹ wá náà àfa àkànbọ ikọ́ yìí nìyẹn bọ́ bá kọ́ yín bẹ́ẹ̀ ẹ gbàgbé ẹ o no government tó realize bẹ́ẹ̀ àwọn á rí i pé wọ́n kó àwọn ọmọ káàkiri ẹ̀yin èèyàn náà ni ẹ̀ nífẹ̀ẹ́ sọ ìtójú òtọ̀rọ̀ tí àwọn èèyàn bá ti sọ̀rọ̀ pé ẹ wá lọ wo nǹkan kan bì kan ìgbà ilẹ̀ yín kan máa dìde lẹ́yìn máa bẹ̀bẹ̀ èèyàn máa ṣe tí ó máa bẹ̀bẹ̀ rọ́ ṣé ẹ lè rò pé irú nǹkan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀ ní Nàìjíríà ní abroad ṣé ẹ lè rò pé bẹ́ẹ̀ máa wà lórí ìdúró wọn àti dìmọ́lìṣẹ̀ wọn ò ń dúró ìjọba máa lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwa fúnra wa là ń dara láàmú nílùú yẹn àwa fúnra là ń fọwọ́ ara wa sẹ́yìn ẹ rí mò ń sọ̀rọ̀ sí ẹnìkan ní respect elders ṣé mo búyàn bí báyìí ni ṣebí nǹkan tó kàn yàn ni mò ń sọ ìgbẹ́lẹ́ máa rí elders ni wọ́n àwọn èèyàn kí ni wọ́n family mi ni wọ́n kíní kan ni wọ́n a máa àtàṣì ẹ̀ ìgbẹ́lẹ́ mọ́ oníkàlùkù máa pè àìmọye àwọn tó ti máa pe gọ́vnà Mákindé yẹn ti tán máa sọ fún ṣe Mákindé yẹn pé kó má ṣe àìmọye àwọn tó ti máa pe máa yẹn ẹ máa hold da owó ara wa a máa rí nǹkan tí ò dá èyí tó jó tọrọ àní sọ we will not speak the truth the real truth we will not speak it so kò sí rehabilitation center abroad ẹ bá wa wò ó ṣì wà ọ wà máa wà lógùn state wọ́n wà lẹ́kọ̀ọ́ wọ́n wà káàkiri àìmọye àwọn tó ti kú dànù so àwọn ọmọ tó ti kú yẹn kọ́ so kí ni àwọn ọmọ tó ti kú yẹn kọ́ wọ́n ní wọn àti àwọn christian ṣe àwọn muslim ṣe àwọn tó jẹ́ babaláwo náà ṣe tọ́mọ náà wọ́n ṣe rehabilitation center tó máa so àwọn èèyàn mọ́lẹ̀ bí ẹran ẹ̀yin èèyàn tẹ́ bá ti mọ ibi tó wà ẹ jẹ́ ká máa sọ fún ìjọba when you continue to report them to government ẹ rí i pé nǹkan máa change even tẹ́ bá fẹ́ sọ pé fẹ́ máa ṣe rehabilitation center ó yẹ kẹ́ clean ibẹ̀ ó yẹ kó wà in a standard way kò ń ṣe pé bóyá ẹ̀kan máa ní ẹ̀ ṣe rehabilitation center ẹ máa clean ẹ máa treat àwọn èèyàn bí wèrè ẹlòmíì máa kó kòkòrò ẹlòmíì máa kó àrùn àwọn ọmọ ẹ̀ ń sọ́ọ̀sì wọn ni wọ́n máa gbowó oúnjẹ àwọn lọ́wọ́ àwọn iye tó máa fún àwọn lọ́tọ̀ iye tó máa fún wọn why ọmọ tó bá ní owó ẹ̀ lọ́wọ́ ẹ jẹ́ kó ní owó wọn lọ́wọ́ tó bá jó oúnjẹ lọ́fẹ́ ẹ bá jẹ́ pé fẹ́ máa tó oúnjẹ ń bẹ̀ ni ẹ jẹ́ kó tó máa fún ọ lóúnjẹ wà ń bẹ̀
ìgbà tàbúrò mi èmi máa kó provisions lọ wọ́n máa gba gbogbo ọmọ yẹn ò ní mu mílìkì ẹyọ kan wọ́n máa gba gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀ gbogbo ara ẹ̀ báyìí ó rí kúrọ́kúrọ́ ni màá kó gbogbo ọṣẹ má ti ra ọṣẹ oríṣiríṣi màá kó ọṣẹ ìwẹ̀ lọ síbẹ̀ ọmọ yẹn máa níwọ̀n kó àwọn jáde débi tó ń fẹ́ lọ wẹ̀ tó bá jáde báyìí gbogbo ara tẹ bá nígbà tí àbúrò mi jáde gbogbo inú ẹ̀ báyìí ẹ mọ̀ pé tó bá fọwọ́ sínú báyìí tó bá kàn ha inú báyìí gbogbo omi tó máa jáde ní gbogbo ara ẹ̀ omi ọyún gbogbo ara ẹ̀ ní ló lé kólókóló mi fi ṣeré over ọkọ ọmọ yẹn tó ṣe wò ní èèyàn is over 4 years kí sẹ̀mí àbúrò mi tán bí lé mi ni kó tó ṣe wò ní èèyàn over 4 years gbogbo ara ẹ̀ kódokòdo ni gbogbo ara ẹ̀ rí gbogbo sẹgbẹsẹgbẹ yẹn ó wà ní gbogbo ara ẹ̀ ní gbogbo apá ẹ̀ báyìí gbogbo ara ẹ̀ gbogbo ara ẹ̀ ọrùn tí mi ò bá ní ọkọ tó jẹ́ pé kówèé pé he wants to stand by me a whole room báyìí la fún tó ń stay tọmọ yẹn ń stay bó ṣe wà nù yàrá yẹn báyìí gbogbo kọ́ọ̀pù ẹ̀ oúnjẹ gbogbo kíní a máa ń kó sọ́tọ̀ ni gbogbo ara ẹ̀ in fact kò ń ṣe ọmọ tí mo lè mi ì lè mú síta a jáde sí express yẹn báyìí a fẹ́ wọ mọ́tò no mọ́tò tó gbé wa a wà ń bẹ̀ a lè wọ mọ́tò àwa fẹsẹ̀ rìn torí pé kó má tún wá lọ máa wá káàkiri a ṣẹ̀ wá taxi tó gbé wa nígbà tí taxi yẹn gbé wa dé gáràjì ta fẹ́ wọ mọ́tò nobody tó wà láwa ká wọlé a ṣẹ̀ wá gbé ṣátà láti Ìbàdàn ló gbé wa dé Èkó nobody tó wà láti gbé wa because ọkọ mi ti wò pé kò sí bá a ṣe fẹ́ ṣe bàbá gbé mọ́tò a ní lè mu a gbọ́dọ̀ wọ mọ́tò èrò ni because ibi tó máa lọ páàkì sí tó máa ṣàyẹ̀ṣe wé kínní kó máa lọ jẹ́ pé wọ́n máa lọ mú mọ́tò òun mọ́lẹ̀ ó rí lè bá mi ṣiṣẹ́ ẹ̀ lọ́dún náà lọ́hùn ni a lọ gbé in fact a ṣẹ̀ wá gbé mọ́tò láti Ìbàdàn taxi tó gbé wa láti Ìbàdàn ló gbé wa dé ilé wa níbi tí ọmọ yẹn gbé jókòó sí gan torọ́kọ mi wájú ló jókòó sí ibi tí ọmọ yẹn gbé tó àbúrò mi gbé jókòó sí tẹ ẹ bá rí àlà tí mo pa mọ́ ṣáàtún sí ẹ̀gbẹ́ lọ́hùn àwọn àánú mọ́tò báyìí gbogbo ara tá a fi bọ́ àwa táwọn àánú mọ́tò ń ṣe là ń gbé ara bí ìgbà tó jẹ́ pé ọ̀dà just because pé atẹ́gùn ẹ̀fẹ́ sí wa lásán mo mọ nǹkan gbogbo ara mi báwo bẹ̀rẹ̀ sí yún mi ni tẹ́mi náà bẹ̀rẹ̀ sí mo lọ sí hospital gbà mo délé ọmọ tí mo mú dé hospital tí mò ń lò mo mú dé hospital doctor láti lè tí ò bá jẹ́ pé kí ó kàn láti ó bí mi ni pé ṣé ọmọ ìṣá ọṣẹ kò lẹ́wọ̀n ni mo ní kò lọ sẹ́wọ̀n kò ń ṣẹ̀wọ̀n ilé kéwú ló lọ tí ò bá jẹ́ ẹni tó mọ family mi dáadáa ni ó fẹ́ pe ọlọ́pàá sí mi àtọkọ mi pé because gbogbo ara ẹ ṣe rí ti pọ̀ jù ara yẹn ti pọ̀ jù kò ṣe é rí kò ṣe fẹnu sọ tí ò bá jẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run tó bá ti kú síbẹ̀ nǹkan you are talking of kọ́ máa ilé kéwú tiwa níbẹ̀ làwa dàgbà sẹ́yìn bá dàgbà síbẹ̀ nǹkan tẹ́ bá dàgbà síbẹ̀ tẹ́yìn èèyàn bá wà ń bẹ̀ tẹ́ gbé kínní so káwọn èèyàn máa ṣe nǹkan tí ò dá kẹ́ má lè correct ara nǹkan tẹ́ pé wọ́n lè ṣe labroad kan mú jẹ tí nǹkan bá ṣẹlẹ̀ lọ́mọ máa ń sọ èèyàn mi ni wọ́n o bàbá mi ni wọ́n o ìyá mi ni wọ́n o ọmọ mi ni wọ́n o family ni wọ́n o a máa di ìjọba lọ́wọ́ mú àwọn kan máa ti ṣe nǹkan kan báyìí máa sọ pé that is bá a ṣe ń ṣe nìyẹn kò fẹ́ cartels kéèyàn kan change pé ẹ má jẹ́ ká ṣe nǹkan báyìí. gbogbo ẹni tẹ́ ń lọ sọ kọ́ máa wo mọ́ṣáláṣí yín yẹn kọ́ máa wo lè kéwu yín ẹ kóra yín jọ kẹ́ lọ dáwó jọ tẹ́ ẹ bá fẹ́ kán wó bẹ̀ kẹ́ lọ tún gbogbo bẹ̀ yẹn ṣe kán dẹ̀ ṣe gangan kán lọ rẹ́gísítà under government kán lọ rẹ́gísítà under social affairs social and welfare affairs ó wà káàkiri gbogbo local government káwọn èèyàn dẹ̀ máa lọ síbẹ̀ every week kọ́ máa lọ wò wọ́n káàkiri kọ́ máa wọbẹ̀ kọ́ máa wo bíbẹ̀ bá neat ẹ lọ ra bẹ́ẹ̀dì jọ síbẹ̀ àwọn ọmọ yẹn ò ń ṣe ẹran ẹ ra bẹ́ẹ̀dì síbẹ̀ ẹ kó bẹ́ẹ̀dì síbẹ̀ jẹ́ káwọn ọmọ gbé bẹ̀ kọ́ bá jẹ́ kí wọ́n fẹ́ kọ́ wọn tó bá gbé nǹkan tẹ ẹ believe lórí nǹkan tó ń ṣe lóòótọ́ wọ́n lè máa sọ àwọn èèyàn mọ́lẹ̀ bí ẹran bẹ́ẹ̀ yẹn náà káwọn ọmọ máa nu ibì kan kí kòkòrò máa jẹ àwọn ọmọ kí gbogbo àwọn máa rí yàmàyàmà bẹ́ẹ̀ yẹn kẹ́yìn kan wọn máa sọ pé kìnìún ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run náà. We have to face the facts and tell the truth. Say the truth and let the devil be ashamed.
àìmọye ọmọ tẹ́mi wọ́n ti bọ́ síbẹ̀ tán ti kú dànù àwa ṣàǹsọ pé kinní kan ẹ bá fi lé kéwọ́ ọlọ́run ẹ jẹ́ ká kó kinní sọ̀hún ẹ jẹ́ ká kó kinní kúrò jàre. Don't face the fact. Ìjọba níjọba tíjọba bá lòun fẹ́ wo kò sí ọ̀tẹ́ ọ̀kan fẹ́ ṣé wọ́n ṣe bẹ̀rẹ̀ dáadáa ní rí ara ògiri yẹn ni pẹ̀lú àdúró owó tó ń gbà bẹ́ẹ̀ yẹn ṣé wọ́n ń gbowó ni pẹ̀lú àdúró owó tó ń gbà lọ́wọ́ àwọn fámìlì àwọn ẹni tó ń mọ́mọ́ wá wọn ò lè péǹtì ibẹ̀ yẹn wọn ò lè tún bẹ̀yẹn ṣe òbí lè bẹ̀yẹn ṣe rí tí lè rí yàmàyàmà ìgbà tó yẹ pé wọn ká àwọn fámìlì wọn síbẹ̀ àwọn ọmọ wọn ò sùn bẹ̀ náà àwọn ẹbí wọn ò sùn bẹ̀ tó bá sùn bẹ̀ wọ́n á ti ní special ibi tó máa máa gbé fúnra wọn ẹ wá kọ́ ọmọ síbì kan bí ẹran we are talking about kinní kan ìjọ mo lọ sí Ìbàdàn mi lè kọjá mẹ́yẹn tí má gbọ̀nà ọjọ́ yẹn tí má wò bẹ̀ màmá wọn pé mi ì tiẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ yẹn ṣì wà wọ́n sọ sí àwọn kan wá sọ pé kán fi ìjọba kán bá kí ìjọba kí gé gọ́vnà Ṣèyí Mákindé kó jọ kó má ṣe kinní kan ẹ gbàgbé ẹ̀ kán bá ṣe nǹkan tí ò da ẹ jẹ́ ká máa jẹ́ kán mọ̀ pé wọ́n ṣe nǹkan tí ò da tẹ bá ti gbogbo ilẹ̀ tí ọ̀yìn tẹ́ ẹ mọ̀ tó jẹ́ lè kéwu yín ni tẹ́ ẹ mọ̀ wọ́n dáadáa most of you tẹ́ ti wà lábúrò ẹ kówó jọ kẹ́ lọ tún gbogbo bẹ̀ ṣe ẹ ra bẹ́ẹ̀dì oríṣiríṣi tẹ́ bá kó bẹ́ẹ̀dì síbẹ̀ ń tẹ́bi tẹ́ ẹ bá tún bẹ̀ ṣe bóyá ìjọba lè fìbẹ̀ lẹ̀ fún yín but àwọn ọmọ yẹn ó yẹ kí ìjọba mọ bó ṣe fẹ́ gbà wọ́n kúrò lọ́wọ́ yín tẹ́ bá ṣe máa máa ọmọ gidi wọ wọ́n máa máa ọmọ mi wọlé kan àwọn ọmọ tó kó síbẹ̀ yẹn wọ́n tún wọn ṣe dáadáa ẹ gbọ́ ìbò lẹ́nu àwọn ọmọ yẹn ni ẹ rí ọmọ tó wà 300 level maths ọmọ tó ń rìdí maths tó lè sọ̀rọ̀ tó ń ṣe kíní bẹ́ẹ̀ yẹn so àmọ́ kánsẹ́lì tán lè fún àwọn ọmọ mọ́ àmọ́ ẹlòmíì tó yẹ pé wàhálà olórogún àníwá ẹlòmíì ìṣòro ló dédé ẹlòmíì tó jẹ́ pé bóyá pẹ́rẹ́ǹtì wọn bóyá ọkọ àtìyàwó ti jà ẹlòmíì ọkọ àtìyàwó ló jà mọ́mọ́yánmọ́ jà ni bóyá ìyàwó wà bóyá ọmọ wà lábẹ́ ó wà nulẹ̀ most of them ọmọ tó bá wà lábẹ́ bàbá tí bàbá ò lè tọ́jú tó dẹ̀ ti lọ gbéyàwó míì tọmọ ẹ bá ṣe nǹkan tó àdí nẹ́ẹ̀sì ni wọ́n á ní kọ́ ọmọ lórí bàbá lọ́rẹ́ alọ́tọ̀ kọ́ ọmọ lórí ìyáàbù nìyẹn ìmí obìnrin míì tó jẹ́ pé ó fẹ́ lọ́kọ lọ́ntì ẹ̀ tó ti dọ̀mọ́lẹ̀ wọ́n kọ́ ọmọ ẹ lọ sí rehab kílẹ̀ ń sọ tẹ́ ẹ̀ sọ pé kìíní ṣé gbogbo àwọn ọmọ tó bẹ̀ tán wà ní rehab yẹn gbogbo àwọn tó wà ṣe gbogbo wọn ní ìṣòro ni ṣé gbogbo wọn náà mu drug ni ẹ jẹ́ ṣé rí gbogbo pé àwọn ọmọ tó mu drug ọ̀hún ló yẹ kó bí inú bí kémi bọ́ sáà o gbogbo àwọn ọmọ tó ń lọ síbẹ̀ kọ́ ló mu drug gbogbo wọn kọ́ náà mu drug àbúrò tèmi lọ síbẹ̀ náà ọmọ tó lọ ọdún 5 bẹ̀ ìgbà tó dé kò fi sìgá lẹ̀ ṣe èrò kó fi sìgá lẹ̀ ni ó mu sìgá tó dáa tó pé kìnnì ó kàn rọ̀ ní ó rọ̀ lójú ó máa wò yí báyìí ni ó rọ̀ lójú ọmọ yẹn rọ̀ lójú ó máa wò yí báyìí ni ẹni tó lọ mọ́ṣáláṣí tó lọ lé kéwúdé kóde ṣó yẹ kó máa mu sìgá ó mu sìgá ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa èmi ò sí nù àbòsí o mi ò bá wọn sí ibi àbòsí o mi ì sí ibi àbòsí ìkọ́ yẹn mi nígbà no let's call a spade ẹ jẹ́ ká dẹ̀ bẹ̀rù Ọlọ́run ní gbogbo nǹkan tá a bá ń ṣe tá a bá rí nǹkan tí ò dá ẹ jẹ́ ká mọ̀ pé kò dá but tí ìjọba bá fẹ́ sọ lamania ìjọba ní o kíní kan ní o no ẹ já stop ẹ it's bad òun náà là ń ṣe lórí àwọn politicians ẹ bá rẹ́nìkan tó jalè náà máa bẹ̀rẹ̀ kíní kankan ṣèbẹ́ nìkan náà jalè and so ẹni tó bá mú yẹn jẹ́ ká pariwo pólè ni àti láìka máa pọ́n yamayama lórí jù ẹni tí ò bá ṣe ẹni tó máa ṣe kíní kan sí ká dẹ̀ máa bá ẹni yẹn fà pé ó ṣe nǹkan tí ò dáa ó ní mo ti sọ fún yín next election tẹ́ bá lè jẹ́ kí ọwọ́ nǹkan yí padà láàrin ara wa fúnra wa gbogbo àwọn tẹ́ rò pé ó yẹ kán gbé wọn ó yẹ kán gbé gbá ó yẹ kán gbàwó yẹn wọ́n á gbé gbogbo wọn ẹni tó wá bá lọ́wọ́ àgbà lọ́wọ́ ẹ̀ ẹnì kan ò lè máa kó nǹkan kó máa kó property ìlú kó máa kó mọ́ra kẹwàá máa rò pé bóyá kíní èmi ò mọ ọlọ́pàá fún yàn mi ò bá yàn sọ kíní o kò sí ìtọ́kàn mi pẹ̀lú bí ìjó lórí pé kíní àsàmàfù mi ìrànyàn àbí mo ṣe wà yìí reason ni because reason nǹkan tèmi máa ń rí nìyẹn mi ò ń síbi tí ò bá ń sòótọ́ ọ̀rọ̀ I will rather tell you the truth bó bá ṣe rí ni màá ṣe sọ. reason tó fi jẹ́ pé bàbá mi àwọn ọ̀pá ni bóyá online reason tí mo because I will tell you the truth bó bá ìjó òótọ́ yẹn I will say it.
mo lè má ní táìmù tiẹ̀ fúngbà bọ̀ tí má máa sọ̀tọ̀ ẹ̀ máa sọ fún ẹ ò bá wọlé kó kú kò kàn mí. ó tọrọ yẹn ẹ jẹ́ ká máa sọ fúnra wa but àwa kankan just because of hatred à ń fẹ́ gbọ́ ẹni tó bá sọ̀tọ̀ yẹn gan ẹ máa believe pé bóyá kìíní ni torí kò ti sọ kòrò. You are not ready to listen just because o ti sọ kòrò. ẹ bá wá rehabilitation center lóòótọ́ o ẹ bá gbogbo àwọn rehabilitation center tó bá wà yẹn ẹ pẹ́ pariwo síta wọ́n sọ àwọn ọmọ mọ́lẹ̀ bí ẹran tó ń ṣe child abuse máa treat ọmọ kan labroad ó máa lọ sẹ́wọ̀n ni ọmọ ẹyọ kan ṣoṣo ní labroad ó máa lọ sẹ́wọ̀n ká máa sọ pé kó kó àwọn ọmọ ọlọ́mọ sílé kẹ́ kó wọn sílé bí wèrè bí ọmọ mi gan ó ti wà mentally kíní just because pé kò rí good care ẹ wá ń sọ̀rọ̀ pé bóyá tẹ́ ẹ̀ bá ti fún wọn lómi omi àdúrà lẹ́ ń fún wọn tẹ́ bá ti fún wọn ní ọ̀rọ̀ Ọlọ́run lẹ́ ń pè fún wọn ẹ̀yin gan tẹ́ ẹ̀ wá stable tẹ́lẹ̀ ń pọ̀rọ̀ ẹ̀yin gan ara yín ò yá nà ẹ̀ wá stable ẹjọ́ jẹ́ ká sọ ìtọ́jú tọrọ fúnra wa you are not stable if you are stable o ò lè wo àwọn ọmọ ọlọ́mọ kan wà bẹ́ẹ̀ kó kéèyàn kan wà stable kọ́ ọmọ ọlọ́mọ kan wà bọ́ ṣe wà nínú bondage yẹn kẹlẹ́ ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn ẹ̀ fún wọn lómi àdúrà mu ẹ̀ ń fún kíní kílẹ̀ ń fún wọn mu ẹ̀ fún wọn kọ́ ọmọ ọlọ́mọ kan rìn dín kán di dọ̀gọ̀dẹ̀dẹ̀ ṣé gba àwọn tó escape ẹ̀yà àwọn ọmọ mi tó yẹ pé àwọn òbí wọn tún dìde wọn tọwọ́ lẹ́bọ̀ wọn lára ni ẹ mọ̀ bàtà bro mi tó fi ó máa ń wò ní bọ̀bọ̀ wọ́n máa ní ó máa wò báyìí ni ó máa wò ní tí ò kò lè níra ẹ̀ ibi iṣẹ́ bíi 4 mo fi sí tó bá máa fi sí ibi iṣẹ́ báyìí má kàn ní kò normal bí ìgbà tí ò normal dáadáa ni ìgbà tí mọ́mì mi ṣe padà sí Nàìjíríà bí mọ́mì mi padà sí Nàìjíríà bórí ìgbà tí first born wá kú ni mọ́mì mi wò pé nǹkan ṣe òun bóyá sá ó kò lábúrọ́dù ni kò dó gbàgbé ẹ̀ ó ń bọ̀ ní ìgbà tí first born wá kú láì ìgbà tí mọ́mì mi dẹ̀ ti dé báyìí bó ṣe bẹ̀rẹ̀ sí ni máa ṣe prayer kiri tó sáré kiri torí ẹ̀ mọ́mì mi wo bí mọ́mì mi ṣe wà yẹn ẹ lè ti délé wọn lé ní ìkẹbìrì pé ẹ fẹ́ ra agbá ẹ fẹ́ ra wò ẹ ní rí mọ́mì mi máa ní church mọ́mì mi orí òkè church lè máa ti bá mọ́mì mi ibi àdúrà ló wà lójoojúmọ́ pé ẹni tó máa pa òun lọ́mọ ẹ á rìn ìgbà tó dẹ̀ dé yẹn láyé àbúrò mi yẹn change ayé ẹ̀ change gan lẹ́yìn ìgbà tó dé ní àbúrò mi ṣe lè sọ pé òun fẹ́ marry kò lè pọ́bìnrin gan toró ó ti sọ̀dẹ̀ jù ọmọ tó bí lé mi tó ń bà mí nú jẹ́ lójoojúmọ́ ẹ̀yin kan wá dé tẹ̀ wá ní ẹ wá ń sọ pé bóyá ẹ̀yin escape ẹ̀ ní now ṣé gbóyàn ló lè escape ẹ̀ very handsome guy ọmọ wọn bójúdi ọmọ jẹ́ mọ̀yàn lọ́wọ́ tó jẹ́ pé ọpẹ́lọpẹ́ Jésù olóbá revive ẹ wá ní kéèyàn wá máa kí wọ́n á dé ta kí wọ́n máa rẹ́rìn kí n máa ṣe kíní kéèyàn ṣẹ̀jọ̀ ọmọ 1971 kò ewé búká kò lè bóbìnrin sùn náà kó ṣẹ̀ ní first born kọ́mọ ẹ̀ má ju 8 years lọ first born first daughter ṣe rò pé easy ni ó sì ṣe é wò ó ṣe é wò ni ó ṣe é wò ó ṣe ń gádà life ẹ̀ ni kẹ́yìn kan ṣe wàá ṣe máa báyọ̀ sọ pé kíní ṣé irú èmi sì mo lè gbàgbé irú ọgbẹ́ tí wọ́n dá sí mi lára pẹ̀lú ọmọ tó jẹ́ pé very handsome Sẹ̀mí Abọ́lájí Bámgbóyè very handsome tẹ́bára bro mi ẹ ti rí mi torí ó jọ dádì mi gan very handsome clean wọ́n á rí yẹn inú mi á wá dùn tẹ́bára àwọn àbúrò mi tó kọ ẹ mọ́ ẹ pé very very handsome ọmọ tí mo ṣe post tó ṣe birthday àbúrò ẹ ìtọ́ bí tó jọkùnrin tó jẹ́ seconds dì sí kó tó kan last born wa ara kan náà ọmọ ẹ̀ nìyẹn tó wà ní Canada bí so ẹ wá fẹ́ kí wọ́n máa rí yẹn kínú mi wá máa dùn tí n bá rí kínú mi máa dùn what are you telling me? tó gbẹ̀yìn rí ààbò tó kù yẹn ẹ jẹ́ ya jẹ́ pé kíní ọ̀ kí gọ́ọ̀mẹ̀ntì kan wó gbogbo ẹ̀dànù kẹ́ lọ́ máa táyé yín leave ẹ ya jẹ́ ká sì ò tọrọ gan ká má máa fọ́ bọ ẹnu pé kíní ibi òkó yẹn jẹ o gbogbo ẹ̀yin àfáà yẹn ẹ lọ tún rí ààbò ìṣe o tẹ́ ẹ bá tún rí ààbò ìṣe àwọn gọ́ọ̀mẹ̀ntì máa wó gbogbo ẹ̀dànù àtẹ̀yin Christian náà tẹ́lẹ̀ ń ṣe rehab ẹ̀yin babaláwo tẹ́ ń ṣe rehab ẹ̀yin tí ò ṣe babaláwo ohun tó bá wọn kẹba tẹ́ bá ti lọ tún gbogbo rehab yìí ṣe gọ́ọ̀mẹ̀ntì ẹ bá wa wó gbogbo ẹ̀ dànù
àti ẹ̀mọ̀ bóyá àwọn ọmọ tó ń kú síbẹ̀ gan-an bóyá ń tún wọn tà ní Ọlọ́run ló kúkú mọ̀ ẹ sún ẹjọ́ ẹ wo mi ní sọ jù bẹ́ẹ̀ lọ mo fẹ́ mi I am too busy mo ní nǹkan tí mo fẹ́ ṣe so besides I still have more things 123 I still have more things to do èmi ò kó yẹn jẹ mi ò gbọ́ yẹn mu ẹ sún ọmọ yín tẹ́ ẹjọ́ yẹn ṣe ó jàre mo fẹ́ máa tètè lọ mo ní nǹkan tí mo fẹ́ ṣe.